lọmọ ń ṣe, iṣẹ́ kí lọkọ ń ṣe, iṣẹ́ kí ni ìyá ìyàwó ń ṣe. Ẹ̀yin èèyàn wa, Lizzy Anjorin ó tún ti padà sórí ọ̀rọ̀ ọmọ Ìyábọ̀ Òjó lórí ìgbéyàwó tí ọmọ Ìyábọ̀ Òjó ṣe. Ó ní wípé ó ní iṣẹ́ wo ni ọmọ Ìyábọ̀ Òjó ń ṣe, ìyẹn Priscilla. Ó ní iṣẹ́ wo ni arábìnrin tí wọ́n pè ní Ìyábọ̀ Òjó náà, iṣẹ́ wo ló ń ṣe. Ó ní èyí ọkọ gan pé iṣẹ́ wo ló ń ṣe. Ẹ wo ẹ̀yin èèyàn wa, ọ̀pọ̀rọ̀ kágbọ̀n, ẹ farabalẹ̀ kí ẹ wo fídíò náà. Ó ti yá. Tí ó bẹ̀bẹ̀ fowó, tí ó bẹ̀bẹ̀ fọkọ, òun ló jẹ́ kẹ́ lọ fi lọ́rin òhò nílùú onílùú. Ọmọ ọdún mélòó gan lọmọ yìí tẹ̀ ń pariwo? Ọmọ tí ò níṣẹ́ lọ́wọ́, ọmọ tí ò tí mọ báyé ṣe rí. Ẹbí wọn náà lọ́mọ tó jù lọ. A ní kẹ́ fi social media yín ṣe nǹkan gidi. Ẹ fi social media platform yín, ẹ má fi distract àwọn Yorùbá wọ kòtò poverty tẹ́ gbẹ́ sílẹ̀ yìí tí 80% Yorùbá ti kó sí. Òun sọ̀rọ̀ ọmọ yín ò bẹ̀bẹ̀ fowó, ọmọ yín ò bá bẹ̀bẹ̀ fowó bí ò bá bẹ̀bẹ̀ fọkọ. Ẹ mọye donation tẹ́ gbà, owó téèyàn fi ń ṣoríire. Tẹ́ ẹ bá bẹ̀bẹ̀ fọkọ, kí lẹ lọ fi ṣe? Ebo lẹ́ ń tó àṣírí ara yín pé ilẹ̀ gbọ́ bùkátà gbogbo wedding. Ẹ ń deceive àwọn youth, ẹ ń ba yé àwọn youth jẹ. Gbogbo ẹ̀yin ọmọ ọ̀dọ́ tẹ́ bẹ̀rẹ̀ sí ní gbé pressure láwọn ìyá yín lórí. Mo lérò pé ìyá ẹ ti mọ bóyá máa lọ gba donation ṣe pepper dem wedding fún ẹ. Àwa òótọ́ ọ̀rọ̀ làwa máa sọ. Àwọn náà gbé fọ́tò mi síbẹ̀ o. Tó bá gbé fọ́tò mi síbẹ̀, èmi ò ní ta sí wọn o. Ọ̀rọ̀ lọ́rọ̀ kì í kàn mí. Ọmọ yín ò bẹ̀bẹ̀ fowó, ọmọ yín ò bẹ̀bẹ̀ fọkọ. Iṣẹ́ kí lẹ̀ yín ní lọ́wọ́? Iṣẹ́ kí lẹ̀ ń ṣe? Kí làwọn value tẹ́ ti hard mọ́ society? Ọmọ táwa ló bẹ̀bẹ̀ fọkọ. Ṣé ọmọ àwọn tó níṣẹ́ lọ́wọ́ ló ń bẹ̀bẹ̀ fọkọ ni? Àbọ̀mọta ni? Ẹ jẹ́ iṣẹ́ rí gbogbo ẹ̀yin òbí tẹ́ máa jẹun ọmọ. This is right time fún gbogbo yín kẹ́ lọ gbẹ́nu sí máìkì. Lizzy Anjorin ti gòkè odò káfárá tó já. Èmi ti gbé tèmi débi kan. Ẹ gbọ́ mi, èmi ti gbé tèmi dé ibì kan. It is not about olóṣó ni wọ́n àbò olóṣó kọ́ ni wọ́n. The problem is their influence in the society. Àwọn ò bẹ̀bẹ̀ fowó, àwọn ò bẹ̀bẹ̀ fọkọ. Ṣé ọmọ tí yín bẹ̀bẹ̀ fọkọ? Ṣé èmi bẹ̀bẹ̀ fọkọ? Ṣé gbogbo ẹ̀yin alálùbáríkà tẹ́ wà lé ọkọ ṣé bẹ̀bẹ̀ fọkọ? Iṣẹ́ kí lọmọ ń ṣe, iṣẹ́ kí lọkọ ń ṣe, iṣẹ́ kí ni ìyá ìyàwó ń ṣe. Àwa máa sọ tiwa fún yín. Bó bá wù yín kẹ́ gbọ́, ẹ rí pé tábàkálé ní èjì àti over 10 years, over 15-20 years tí àdótòṣì ti dójúlé Lizzy Anjorin, mo ń fi àdótòṣì gòkè ọlá ni. Ìtumọ̀ ẹni wípé you can take people off streets, you cannot take streets off people. You can take people away from success, you can't take success from people. Lizzy Anjorin is the definition of you cannot take success away from successful mind. Ẹni tẹ́ ẹ dáwó fún ní àná, ó wà náà tó influence ọmọ títí yín. Bí àwa fẹ́ ni, this is another beautiful color. Ṣọ́tí. Má gbàgbé pé aburú ló ń ṣe o. Because òun àtolóṣe olódo failed actress, Amebo Adotoshi Gistlover, tọ́jọ́ sórí burúkú kiri. They have nothing good to offer the society. Ẹ̀bẹ̀ fọ́kọ kí ló ní ṣe pẹ̀lẹ́ lọ́ṣẹ̀sìn nínú omi ìjàpá. Ẹ̀bẹ̀ fọ́kọ tó bá yẹ pé gọ́ọ̀mẹ̀ntì wa wọ́n pay attention sí society wa ni àti airport lẹ́ẹ̀kan ti gan yín lápá. Fún pẹ́ lọ sílùú onílùú ẹ lọ bá image gbogbo obìnrin Nàìjíríà jẹ́. Àríkẹ́ kí ló ń ṣe ń bẹ̀ yẹn náà? Mo lọ láàbọ̀ mo lọ trash. You don't understand? Tó bá jẹ́ pa ní ìjọba tó ń pay attention sí wa, how can a grown up
lazy bastard kẹ́ẹ̀dẹ̀ fún odidi Nàìjíríà nírú ìméjì yẹn pápápá ẹ ti kúrò lórí lọ́balọ́ba ẹ ti kúrò lórí àwọn artist ẹ ti kúrò lórí àwọn olórin ẹ ti fẹ́ sọ di country versus country. Ojú yín ajá ẹ kúrú pé gbogbo nǹkan tó ń ṣe lórí social media kò ní nǹkan kan ṣe pẹ̀lú mi ẹ mọ̀ mi ẹ rí pé ohun tí Lizzy